ẹjọ wọn ni wọn ní sọ Tami Williams yìí láti America káyé má ṣe jà káyé. Wọ́n ní táyé olúpo tó bá lọ bínú táyé olúpo wọ́n máa kọ́ ẹ lówó lápò wọ́n tó máa dà ẹni kókó. Àlùbáríkà la ẹni tó jáde jù mí èèyàn ní kì bẹ́ẹ̀rì máa dádì mi. Ẹ máa gbọ́ aṣíwájú àádọ́ ọ̀sẹ̀ kọ́lọ̀ máa jọyàn òkú láyé aṣíwájú òdòkú. Ẹ̀jẹ̀ òkú lásán náà ni mọ̀ kí mọ̀ kó rà. Òkú ní pátá iṣẹ́ òkú rẹ̀ ń ṣe òkú òní fẹ́ jẹ́ ìwẹ̀ láyé. Àlùbáríkà ọ̀tà afẹ́fẹ́ mi ni ló kó gbogbo àjọ ń bí. Kí kú má wá pa màmá tó ń sọjọ́ òbí lónìí mọ mí. Ẹ ní fi stroke ìparí gẹ̀yà yẹyẹ. Àdúrà kan ṣe fárúgbó nìyẹn. Àgbà nìyẹn ẹ ní dàgbàgbà torí bí ká ṣe ní gbàtò. Wọn kì í rí dàgbà lò ayé onílò yìí mọ ẹ̀ṣà mi láyé. Ọlọ́run ló létò ẹ nífẹ̀ẹ́ kún ló bà kẹ́mi yìí ní gùn ẹ pé láyé. Ó yá mo ní mọ mí ẹ mọ gbọ́. Tọ́ bá ń bọ̀ wọ̀nyí jẹ́ fún yín tán ní tó ń ṣeré ọ̀nà tó ń tọrí. Ó tọ̀nà tán ni ọ̀dà ó fi kọ́lé. Ó tọ̀nà tán ni ọ̀dà ó fi lówó. Ó tọ̀nà tán ni ọ̀dà ó fi ṣòrere. Ó tún tọ̀nà tán ni ọ̀dà ẹ̀rọ ọjọ́ òbí yín bó ṣe dùn tó láàrin. Ẹni kan lọ̀pọ̀ òbí wọn wá kán sọ bọ́jọ́ bí òbí tí wọ́n ṣe rí. Ẹni kan lọ̀pọ̀ òbí wọn wá kán sọ bó bí wọ́n ṣe gba yìí tó lọ́jọ́ bí wọn. Ọjọ́ òbí yín Mustapha Sego wá kújẹ ẹlẹ́tì wá MC gan ò bá wá ṣùgbọ́n ti rá wá ṣojú ẹ wá. Ìlàbí wa sọ pé kí náà bẹ́ẹ̀ sọ. Wọ́n ní táyé olúwo láti Canada tó bá bínú táyé wọ́n máa fi pè lé ńlé. Túndé sọ bí ọ̀gán tó wà. Wọ́n ní pé ó tún rán kújẹ ẹlẹ́tì wá MC rán kújẹ ẹlẹ́tì wá. Wọ́n dẹ̀ ṣojú wọ́n tún sẹ́yìn kí wọ́n lè fẹ́ sọ. Gírámà ìwòmí wọn sọ pé wọ́n ní ẹ̀rí wa ẹ̀rí tèje ẹ̀rí dẹ̀fa ìlorúkọ tán pé ìlú lédi ó ní ọ̀pọ̀ tán rán pa. Thank you.
Thank you.